ẹgbẹ́ òṣèlú APC mà ti sọ̀rọ̀ sókè lórí ìgbésẹ̀ tọ́kàn lẹ́yìn tí wọ́n lulẹ̀ nínú ìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC nípínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé àwọn ti bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò lórí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò gómìnà tó wáyé lópin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí. APC ní káàkiri gbogbo wọ́ọ̀dù 332 wọ́ọ̀dù tí ètò ìdìbò ti wáyé làwọn yóò ṣàgbéyẹ̀wò fẹ́nẹ́fẹ́nẹ́ kó tó di pé àwọn máa gbé ìgbésẹ̀ tọ́kàn o. ó wá fi ọkàn àwọn ọmọ ẹgbẹ́ náà balẹ̀ jákèjádò láti ṣe ohun tó tọ́ lábẹ́ òfin láti rí i pé ẹnikẹ́ni kò tẹ ẹ̀tọ́ olùdìbò mọ́lẹ̀ lọ́nà àìtọ́. ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn alákòóso ẹgbẹ́ náà ti bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò èsì ìdìbò gómìnà káàkiri wọ́ọ̀dù kọ̀ọ̀kan tó wà nípínlẹ̀ náà lójú náà láti gbé ìgbésẹ̀ tọ́kàn o. APC ló sọ bẹ́ẹ̀, àmọ́ òtítọ́ ni wípé sísẹ̀ntẹ̀lé ní ètò ìdìbò lẹ́yìn tó bẹ̀rẹ̀ pẹ̀lú ìforúkọsílẹ̀ àwọn olùdìbò sì di ìbò abẹ́lé títí dé ojúlówó ìdìbò. a kò lè sọ pé ètò ìdìbò ti parí láì tẹ̀lé gbogbo àwọn àǹfààní ìgbésẹ̀ tí òfin ilẹ̀ yìí gbà láàyè gẹ́gẹ́ bí ìwé òfin ètò ìdìbò tí wọ́n ṣàtúnṣe rẹ̀ lọ́dún 2026 ṣe ṣàlàyé. APC wá sọ pé òun gbé oríyìn fún àtìlẹ́yìn àti ìdúróṣinṣin gbogbo àwọn ọmọ ẹgbẹ́ nípa ibi tí wọ́n dé lẹ́ka ètò òṣèlú nípínlẹ̀ náà lónìí. bákan náà ló tún sọ síwájú sí i pé gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí wọ́n dá sílẹ̀ lábẹ́ ìlànà òfin àti ìdájọ́ òdodo wọn kò ní dúró láti bẹ̀rẹ̀ sí í gbé àwọn ìgbésẹ̀ tó yẹ lábẹ́ òfin. pẹ̀lú ìgboyà la fi ń sọ pé gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí wọ́n dá sílẹ̀ lábẹ́ ìlànà bíbọ̀wọ̀ fún òfin àti ìdájọ́ òdodo a kò ní káwọ́ gbéra láti gbé àwọn ìgbésẹ̀ òfin tí ìwé òfin ìdìbò là kalẹ̀ nípa ṣíṣe ìjíròrò pẹ̀lú àwọn agbẹjọ́rò lórí àmọ̀ràn wọn o. ìdàgbàsókè tuntun yìí ló rẹwà púpọ̀ lábẹ́ ètò òṣèlú àwa ara wa. APC ló sọ bẹ́ẹ̀. pẹ̀lú bí nǹkan ṣe wà lónìí yìí à ń rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wa àti àwọn alátìlẹyìn wa láti ṣe sùúrù o lásìkò tí wọ́n ń lọ sí ibi okòòwò àti iṣẹ́ òòjọ́ wọn kí wọ́n sì má ṣe dáhùn sí onírúurú ọ̀rọ̀ ìdúnkokò láti ọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba nípínlẹ̀ yìí. àwọn alákòóso ẹgbẹ́ náà tún sọ síwájú sí pé ohun tó ṣe pàtàkì ni pé kí gbogbo ọmọ ẹgbẹ́ àti alátìlẹyìn wọn dúró ṣinṣin níbi tí ọ̀rọ̀ dé dúró yìí nítorí pé ohun gbogbo kò tí ì wá sí òpin láì jẹ́ pé òpin dé pátápátá. síwájú sí ni APC tó rọ iléeṣẹ́ ọlọ́pàá láti dìde sí bí àwọn nǹkan ṣe ń dúnkokò mọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn káàkiri pẹ̀lú ọ̀rọ̀ àrídájú wípé wọn kò ní pa ọmọ ẹgbẹ́ òṣèlú wọn lára títí tí ọ̀rọ̀ ìpèníjà àti ìṣòro eléyìí tó wà nílẹ̀ yìí yóò sì fi tán pátápátá. à ń rọ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà láti wá gba àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú àti alátìlẹyìn wa tí wọ́n ti dúnkokò mọ́. a sì fi ń dá wọn lójú pé kò sí ìdí kankan tí a fi lè máa pa wọ́n tì. ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú ìtàn òṣèlú nípínlẹ̀ yìí yóò lọ bẹ́ẹ̀ sì ni yóò dohun ìgbàgbé pátápátá. APC ló fìdí rẹ̀ múlẹ̀ o. ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí ẹ máa pẹ́ ká ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí ẹ ṣeun o bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.